dìde nínú agbára, dìde nínú agbára o, dìde nínú agbára. alàgbà èmi mò ń bèrè yín ẹ̀já jókòó. wọ́n sọ̀rọ̀ jókòó bàbá gómìnà. ẹ sáà já jókòó. ọ̀dà olè mọ́ sùn gbogbo sùn kó lajú sílẹ̀ ní o. bàbá gómìnà ẹ sì kú sí olúwa. iṣẹ́ olúwa ń ṣera rẹ̀ bàbá gómìnà tó ti wá nìkan ànílé olúwa ló dà wó ni mo fi wá sọ́dọ̀ yín. ilé olúwa ti wó. ọ̀run ti wó ọ̀run ti wó ọ̀run ti wó wọ́n sì wí ọ̀run yabọ̀ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ nìkan. kékeré ló tún sọ lẹ́nu àní tọ́sí mi ti ń bẹ lẹ́yìn bẹ́ẹ̀ ló dà wó lẹ́sẹ̀ tọ́rọ́ dà wó lulẹ̀. ṣọ́ọ̀ṣì ló wó ilé olúwa ló wó. ilé olúwa náà ní sẹ́sùn láǹsì bẹ́ẹ̀. ọ̀run ni mo mọ̀ yẹn jẹ́ ilé olúwa jà wó. bàbá gómìnà sọrí nǹkan èyí tí olúwa wọn ni mo fẹ́ jẹ́ kó bá ń dá sí kó sáàfin kan rán sí olúwa lọ́wọ́. èmi ni kátàkátà yọ̀ ń wílẹ̀ ìgbà wo lolúwa kọ́sẹ̀ ìgbà wo ló gbàyè fídọ́mù. dáhùn sẹ́kẹ̀ tí mò ń dáhùn náà. ó dà bàbá gómìnà yá mi lówó yá mi lówó. yọ wí nù kún yọ lówó àìwé ni kú mọ dá sí torí wa yọ ń wí olúwa lè gbé bùkátà ara rẹ. ó dà sá yá mi lówó. ó dáa ṣùgbọ́n èwe ni yọ lówó àmọ́ ọ̀sẹ̀wé ọ̀sẹ̀ agreement bí wọn lówó ṣe máa ṣe. ó tún sá agreement. ó dáa máa lọ bí yóò ti ní yáwó. ó dà bàbá gómìnà yín sáyẹn sá kó pépà jáde jẹ́ mú báyìí rò. olímọ̀sùn olímọ̀sùn. bàbá gómìnà súnmọ́ mi. rárá o ẹni ọlọ́run lèmi ṣe. ọmọ èso àná pè mí tèmi. a ní gbogbo ilé náà ó yẹ kẹ́lẹ́ trust mi odidi wòlíì àmì righteous man. pẹ̀lẹ́ righteous. jésù gan yóò jẹ́ ẹni rere. ó wí èsì ẹni rere kan láyé. bẹ́ẹ̀ bá ṣe bàbá yóò ń bẹ lọ́run. kọ́ gbowó lọ́wọ́ mi tán kọ́ lù mí jìbìtì. àtọ́jú ẹ̀yọ́ ti wí ọlọ́run ló pè ọ́ ni mo ti mọ̀ wí èso ọlọ́run ló pè ọ́ ebi ló pè ọ́.